السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. صلوا على النبي الكريم. A dupe l'Odon. A dupe l'Odon. Àwọn àfáà wa wọ́n ti ṣe àdúrà. A sì nígbàgbọ́ pé Ọlọ́run gba àdúrà náà. Ọlọ́run wọlé àṣẹ. Ní 16th of this month pẹ̀lú òkú Ọlọ́run. Àwọn tí ó lọ, wọ́n lọ, wọ́n jáde. Ọlá láhìlá ilẹ̀ ìlà, ọlá Muhammadu Rasulu, ẹsẹ̀ ilẹ̀ ìlà, ẹwọ̀sẹ̀ ìlà. Lẹ́yìn ìgbà tá a kí Ọlọ́run tá a sì kí Ànẹ́bí Muhammad sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin ìyá wa, mo kí yín o, mo kí yín o, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ̀yin ọmọ wa, mo kí yín. Ọlá yín làwa ń tún ṣe, kò sí tọ́kà wa bí kankan bẹ́ẹ̀. Àwa ti lò gba tiwa, àṣejù ló kù. Àwa ti lo tiwa ń bẹ́ o. Àwa ti lo tiwa ń bẹ́ẹ̀. Kí ti yín náà bá dá ní dànṣe. Gbogbo ẹ̀yin ìyá wa kẹ́ ẹ lè bá jèrè. Àwọn ọmọ yín ni wàhálà tá a bá kì í kèé ṣe kí la fẹ́ dà bẹ́ẹ̀. Kí la fẹ́ dà tá a ti dà àbí tẹ̀yà bá fẹ́ dìdàkudà. Bàbá tó bá ní òun ọmọ ọmọ òun du bí ó ṣe gbé ayé. Lẹ́yìn ìgbà tí wọ́n ti gbé títì ẹ táwọn tó bí ọtí wọn láyè tó gbé tì ẹ. Kí ló kù mọ́ àbí kọ́ bá wọn túrọ̀ la wọn ṣe èyí ò lọ yìí táwọn ṣe yìí. Àwọn ọ̀gbà kí wọ́n fi àwọn ọmọ wa ṣe ẹ̀hànà mọ́ bí olóko táwọn ọmọ tí wọ́n lọ kàwé lámẹ́ríkà tí wọ́n ń kà London. Àfẹ́rú ẹ̀ mọ́, àwọn náà fẹ́ ká àwọn ọmọ tí wa náà kí wọ́n jẹ̀yàn gidi, kí wọ́n soríire. Lẹ́yìn náà kílù wa náà sì dùn rí. Àdánwò náà pọ̀, kò ṣiṣẹ́ ọmọ kàwé. Wọn ò ríṣẹ́ ṣe ẹ wá sọmọ ní tọ́ọ̀dù. Ẹ wá ń rà bá fún wọn. Ẹ wá ń sọ wọn ẹni kí wọ́n máa lọ ṣe jàgídíjàgan. Kí wọ́n máa dùnyàn pa àfẹ́ yìí wọn máa ń lọ rìn. Ìlọrin táwa ti di àgbà, táwa ti dàgbà, táwa tí wọ́n bí àwa sí. Tá a dàgbà bẹ́ẹ̀. Gbogbo ìyá nìyá tó bí ọ. Gbogbo bàbá ni bàbá rẹ̀. Gbogbo bí tọ́ bá wá láyè. Bí tọ́ bá lọ tọ́ bá ṣe àbò. Ṣé kinní kan tí ọ̀yẹ́ mọ ra wọn bẹ́ẹ̀. Wọ́n ó sì dáṣẹ̀ rí àpọ̀. Ọmọ ilé wo ni ọ́? Bọ́bá Délé sọ fún kàwú rẹ̀ pé ní. Níbi báyìí ló ti wá ṣe nǹkan báyìí báyìí láti ṣe fún ọ. Bí wọ́n bá ríra ọdún ọ̀bá wá bọ̀ bí wọ́n á gbà á ṣe bá wí. Kò rí bẹ́ẹ̀ mọ́ lónìí. Ẹ wá ń gbé bàrá àwọn ọmọ wa lọ́wọ́. Ẹ ń ra gbó fún wọn. Ẹ ń ra tramadol fún wọn. Wọ́n wá dìdàkudà àwọn ọmọ àti yín wá bí mílíọ̀nù ṣe ọjọ́ òbí ajá. Àwọn ìyá tí máa ń tẹ̀ láwọn eléyìí ò yá iye eléyìí ibú ni. Bàbá tó bá tẹ̀lé wọn bàbá eléyìí ibú ni. Ẹ̀yin ọmọ ìyá wa láti àgbàjì. Gbogbo wa yí àgbàjì ló lajú wa ní Ajíbòbí World. Àgbàjì sì jẹ́ ilé gbogbo èèyàn. Àwọn tí wọ́n ń kéwú láti dálẹ̀ wọ́n wá ń kéwú. Wọ́n wá kéwú láti Abẹ́òkúta. Wọ́n wá kéwú láti Ìjẹ̀bú. Wọ́n wá kéwú láti Ìbàdàn. Kò sílẹ̀ Yorùbá tí wọn ò ti wá kéwú nílọrin. Èyí tó bá sì dúró lé wọ́n sọ ọ́ dọmọ lé. Bó ṣe jẹ́nu Ọlọ́run o, má jẹ́ tí wọ́n burú bẹ́ẹ̀. Wọ́n á fẹ́ rọ ẹ̀yin ìyá wa torí ẹ̀yin lọ̀rọ̀ náà bá wí púpọ̀ jù. Nítorí kíni ìbò tẹ́ bí ìwé tí wọ́n fún yín ó ṣe pẹ̀pẹ̀ ó tóbi ga.
Baba wuyi ene koko e to tomo bonu inki e koko fojire ke wa dai biti o to bi o se du yi lo o se du yi lo o pe dada o ke se pe ni party logo kan na won won se pepe bayi so e wa wo bi ti o wo wa APC e wo bi ti o wa dada e ma fi atagba ko yi bonu kini o e ma pa ta se ni kai I got a baby at Tibonu. And I get it by that. Adeyin baba wa adeyin apuro wa adeyin oma wa te wa yi e wa moju to awon officers ni won awon electoral officers ni won gbe bo e make sure pe ko si to towo bonu inki won bi bi ya ba ri pe be mu aye bi ti won ti ni wole ni won le wa towo bon gba ba ti gba abetele won le towo bon bi ni gba won ba ko kini lo ma invalid e eyi te ba ti ri e le te gbe akiesi awon eyan ti ba owo ile ti be towo bon kini o e ti je o mo pe ko gboro towo bo bo ba ti towo bo de ri ko gboro fo un ko kini jade ko ma ba kini de fun wa seri oro mi ni la ah e se e ma ja kini o mi ni la ta fe gba yi fun awon omo ataro modo mo ni nitori kini se ko wu eyin ke yin na ma lo ilu Eko $200 ni mo fi wọwọ wọ plane lọ London $200 ìgbà tí ń sì sanwó mọ́kà 77 tí mo wà ní BPO ní Kajá $300 ni $300 lówó ájì $500 owó bá tún mo fi gba PTA $1,200 ni $500 wá jẹ́ ìgbà náà ẹ wá rí bí gbogbo ẹ ti rí lónìí ṣe rí ìjà táwa ń jà kìí ṣe é pé ní bóyá ń jàjà lára ìtara àbí àjòwú àjòwú ẹnìkankan ó sì ní róòlù tẹ́mi kínní ìṣe tí bàbá sàràkí fi di sẹ́nétọ̀ ní nàìjíríà ó sì ní róòlù tí mo ṣe tí bukola gan fi di gọ́vánà wẹ́ gbogbo ẹbí kan lónìí a máa fẹ́ kí wọ́n ó lo àwọn ọmọ wa nílò bàná káwọn ọmọ yìí ló wúlò àwọn wáyékáyé tiwọn náà dání ayé kíkọ́ da fún bíbu bá da bíbu bá dùn ó kálukú ó sùn wọ́ọ́rọ́ gbogbo nǹkan máa lọ wọ́ọ́rọ́ kò ní sí pé wọ́n sáré wọ́n bọ̀ wọ́n sáré ẹ̀jú ọmọ sáré sí ìsáré sàn kí la fẹ́ bí nígbò la fẹ́ bí ṣèyí ń da ẹ mọ̀ wá kó ọmọ ẹ mọ̀ lọ ìlú Èkó ẹ sì tún lè ṣe owó tó wọ́n ti fún yín ẹ ti túlù iṣẹ́ ni ẹ túlù ṣe bẹ́ẹ̀ bá ra mọ́tò tuntun lónìí bẹ́ẹ̀ bá rìn láti ọlọ́jẹ̀ dé ọjà wà láì lóru ọba jẹ mi torí irú àdánwò ti bá mọ́tò ọ̀pọ̀ ó ṣe wáá jẹ́ báwọn ọ̀sìtù ẹ̀ lè lọ ọ̀sìtù bẹ́ẹ̀ dọ̀ ọ̀sìtù owó tí wọ́n fi kọ oògùn fún yín gan-an kẹ́ẹ̀tì ẹ̀ tó ní dọ́kọ̀ ní tìjọba kò tí ẹ̀ sí ọ̀sìtù ìjọba mọ́ nígbà tá a sì wà ní ìwé jọ̀hún wọ́n kó wa gbogbo oṣooṣù wọ́n máa kó wa lọ sí general ká lọ sí lọ sọ ọ̀sìtù ọlọ́pẹ́ ní aláàjì máníkì bàbá mọ̀mùrótà bàbá rẹ̀ ní máa fún wa lóògùn bàbá wọn kó oògùn gbẹrẹgẹdẹ fún wa báyìí
Gbogbo ẹbí ìtàn lónìí, ọ̀sìtì ń lẹ́ wàá lọ, wọ́n wàá pọ̀wé lè lọ́gbẹ́ ẹ máa lọ ra ògùn kẹ lọ sí gbogbo orú nǹkan báhùn. Ṣé gbé ní owó tí wọ́n ń gbé wá fún wa ń bì? Kò tó wa ná ni, kò tó wa ná wọn náwó wa nílẹ̀ bà ná pé rí ara wọn ni. Àmọ́ gbà tá a wá nítọ̀, àwa náà ti gbọ́n. Ẹ dákun tó ọlọ́run, ẹ wá jẹ́ kí ọgbọ́n tá a gbọ́n yìí kó bí èso oore ní on the 16th. Tẹ́ẹ̀bá dìbò sẹ́nétọ̀ olórí ẹgbẹ́ ni ẹ dìbò sẹ́nétọ̀ yín fún. Ayílára ni kẹ́ ẹ tẹ ìka fún House of Assembly. Alájàgùsì ni kẹ́ ẹ di rẹ́pù yín fún. Tọ́ba sì di máàchì ẹ dì í fún Abdulrahman Abdulrazak. Kẹ́ẹ̀dìtà ìlara náà bẹ́ẹ̀ ọlọ́run ọba yóò jẹ́ kẹ́ jèrè bẹ́ẹ̀ yóò já wọn ọmọ inú òjèrè bẹ́ẹ̀ yóò já wọn ọkọ inú òjèrè bẹ́ẹ̀ yóò já wọn ẹbí yín òjèrè bẹ́ẹ̀ ọ̀tá yín náà yóò jèrè bẹ́ẹ̀ tí ó fi àdọ̀rẹ́ yín ni. Torí àwọn ọ̀wá jòkó pé abẹ́ patẹ nìkan jẹ́ àṣìwá jòkó jòkó pé bàbá yí tá ń fẹ́ kí nǹkan náà bàjẹ́. Àwa ọkàn wa ti balẹ̀ pé Muhammadu Buhari insha Allah òun ni pírẹ́sìdẹ̀ntì Nàìjíríà lọ́wọ́ báyìí. Òun náà ni ó sì tó ṣe ọdún mẹ́rin èyí tí ń bọ̀ wáyìí. Pẹ̀lú ògbó ọlọ́run Muhammadu Buhari yóò bá wa fọ Nàìjíríà mọ́. Gbogbo àwọn tó gbé owó wa, gbogbo àwọn tó gbé owó wa mọ́dàlá ni wọ́n kù sí. Àbí kùjé, àbí kirikiri, gbogbo ẹni tí ó máa bẹ̀rù ẹ̀rọ ọba wa túláàsì lè kú. Ẹnìkan ikú lẹ́ẹ̀mejì. Ẹni tọ́lọ́wọ́ ọba sì ní ìṣẹ́jọ́ tí yóò pa tọ́lọ́wọ́ pa ẹnìkan ò lè pa. Ẹ má sojo, ẹ má bẹ̀rù, wọ́n halẹ̀ ni. Nítorí náà kọ́ ẹ dákun, kò sí jàgídíjàgan níbi èyí tá a fẹ́ ṣe. A jáde a dìbò ni. Bí wọ́n bá bú wa, ẹ dákun. Ẹ má dá wọn lóhùn o, ẹ má dá wọn o, bí wọn bá bú wa ẹ má dá wọn. Ìbò ni àwa ìgbé ni tọ́, Kùránù ò gbà wọ ọjà, Kùránù ò gbà wọ ọjà, Ísíláàmù ò sì gbé ajá. Ísíláàmù ní tá a bá fẹ́ ká fi ọkàn kọ́, èyí tá a bá lè fọkàn kọ́ ká fi ọwọ́ wa kọ́, ọwọ́ wa la fẹ́ fi ṣe bí nǹkan ó ṣe dáa fún wa. Gbogbo àgbájì, mo sì lérò pé gbogbo àgbájì nísìn APC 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 gbogbo àwọn tí wọ́n fẹ́. Hello, ọlọ́run ò ní ṣe àwọn amúnábìkì, ọlọ́run ò ní ṣe wá ní àṣálù mi, ọlọ́run ò ní ṣe wá jẹ̀kújẹ̀dọ̀. Owó wa ni wọ́n ní lọ́wọ́ bí wọ́n bá kó owó ẹgbà. Àmọ́ ẹ má lọ bẹ̀ o, ẹ má lọ bẹ̀ o, ẹ má tẹ̀lé wọn o, ẹ má tẹ̀lé wọn o. Àti ẹ bá wa lẹ́nu rẹ̀ ni, ó ti tó àádọ́ta ọdún tí wọ́n ti ń kó wa jẹ́. Wọn ò lè máa gbá wa bíi bọ́ọ̀lù sáwọn àrọ́mọdọ́ máa wa, ṣé wọ́n wà á máa ṣerú ni? Ó tó gẹ́, ó tó gẹ́. Lílọ ni wọ́n lọ tó gẹ́, èyí tí wọ́n ṣe tó. Mo fi ọlọ́run, mo fi àdé Muhammad sallallahu alayhi wa sallam bẹ́yìn. Ṣé ẹ mọ̀ pé ní àwa ò ní nǹkan kan lè, kò sí nǹkan kan tá à ń ṣe. Àwa ò ló ṣàkankan tá a máa tọ́ ẹ̀jẹ̀ sí. A sì ní nǹkan tá a gbé kọ̀rọ̀ yàrá tá à ń tọ́kọ sí. Pé bọ́yá náà ni ó mú wa jẹ́yàn. Àbí náà ni ó mọ owó wá. Àbí ká gbé kí wọ́n lọ pààyàn, kí wọ́n lọ mú ẹ̀yà ara èèyàn wá. Àdánwò ní ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n bẹ́ sùn ṣe pọ̀ ni wọ́n ṣe yí wọn. Ìlọrin èéṣe bọ́, ìlọrin èéṣe bọ́, ìlọrin èéṣe òòṣà, ìlọrin èéṣe pààyàn, ìlọrin èé pààyàn, ìlọrin èé lo ẹ̀jẹ̀, ìlọrin èé lo ẹní.
ilori ebese kedo ikare eyan lati bi wa po ni abi lati bi wa ona won ma so fun wa ipe ni momo eni to se ni e dakun e ja momo eni ta se gbogbo yin ba won ma yo je yan amen loju emi won je yan amen en na se le je won mo awon aro mo do mo yin do je yan loju yin oni si jagidi dagan omi o ma te yin o ma ri mu ile iwe o wa ta won omo yin ata won omo yin na ma ri lo ina o wa te ma ri tan ona olodo o wa te ma rin ta won omo yin na ba ra mo ko tun ara gbogbo e ti gbogbo o ma yo gele bo yin eji o ti lo mo danu yo ma yo ran yin lo maka e lo umura e lo gbogbo e e ma je won o fi yin won tan yin mo ko si ka kan be emi lo umura mo si so fun olodo pe olohun o omo igbe ni do it me through I need to wa awon kan wa ma ran wa iko wa se pelera won olohun dakun olohun awon ti won se pelera won yi dakun mo sa so da do akun awon ti won gran won wa se pelera won yi dakun ba de won ko olohun ti gba do na awon gran won wa jo ko be o awon ta yo won o olohun lo de o ke sa wa wa to be olohun na to si wa de nisin bayi owa ku si wa lowo pe eyan aba aba ka moru tori be yin le ko mi ni neke uli adaragba eni lai kali bula u nafsu e ba npa ri re to awa lo ku si lowo bi eyi mu ke wa se gbo lowo wa dide yo a ma te ka si kini fun wa e para yin bale e dakun eyi ti o ba ye eyi to ko le e je won o bi ye yin that is one number 2 e dakun e ma mu owo abi kini kankan ami kankan e ma wo aso to je kini e ma wo ona bi kini tun wa bi da wahala le fun wa e dakun to ro olohun wa se lati fun yin ni gbogbo oru nkan ba won ti won bi le da wahala le e je ki aya ko ni ibe olohun gbadura wa ola la ilaha illallah ola muhammadu rasulullah ola sallallahu alaihi wasallam ola la hawla ola la hawla ola la hawla ola subhana rabbika ma yasifuna wa salamu ala al mursalin wa alhamdulillahi rabbil alamin Allah. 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 All